Here is how to say these words in Yoruba language. And, àti, but, ṣùgbọ́n, or, tàbí, or, àbí, until, títí tí, afterwards, lẹ́yìn náà, because, nítorí pé, when, nígbà tí, or, tí noun or pronoun, bá, therefore, nítorí náà, since, níwọ̀n ìgbà tí, before, kí noun or pronoun tó, although, bí ó tilẹ̀ jẹ́ pé, while, nígbà tí, nevertheless, síbẹ̀, for, nítorí tí, if, tí noun or pronoun bá, or, bóyá, as in maybe. Moreover, pẹ̀lú, otherwise, bí bẹ́ẹ̀ kọ́, ever since, láti ìgbà tí, unless, bí kò ṣe pé, however, bí ó ti wù kó rí. All these words with sentence examples can be found in our ebook. Kindly send a DM to get yours.